ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ń sọpọ́tì ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ọ̀pọ̀lọpọ̀ òye ní òye wọn ọ̀pọ̀lọpọ̀ òye wọn tá a bá ń sọ̀rọ̀ Yorùbá nation wọ́n rò pé bóyá kàn ẹ̀gá ń pa tó ni pariwo lásán lọ́mọ ẹyẹ oko ń pa kò yí ọ̀pọ̀lọpọ̀ ó wà lára àwọn ìdí tí mo fi sọ fún bàbá wa Bánjí Akíntóyè pé bàbá ẹ dákun ẹja jáde ẹja wọ ọ̀nà tá a lè gbé kínní ìgbà ká fi enlighten àwọn èèyàn ẹ̀yin lẹgbẹ́ tó kún IG ṣé wàhálà ọmọ ṣẹlẹ̀ nílùú bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá ṣé wọn ò máa jíyàn gbé ẹ̀mí èlò ń gbà wọ́n pa àwọn ọba ẹ̀mí èlò lẹ́rẹ́gbẹ́ tó kún tó fara ya pé wọ́n pa ọba nílùú òun gbogbo Yorùbá tí Tinubu kó síjọba pátá èwo nínú wọn ló jà fún interest ilẹ̀ Yorùbá ẹ̀ tí rí tó jà fún interest ilẹ̀ Yorùbá nínú wọn wèrè inú Yorùbá tí wọ́n ń ṣe bí ẹni pé àwọn gbọ́n ju gbogbo ọ̀ràn Yorùbá yòókù lọ àwa tá à ń pariwo Yorùbá nation à ń ṣe òmùgọ̀ àdẹ̀mọ́ bí tá à ń lọ. kí gbogbo ẹ̀yin olóòfẹ́ àpàdà sórí ìkànnì Yorùbá Space TV níbi tá a ti máa ń mọ àwọn ètò àti ìròyìn wá fún yín lóko òjò kan gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà pàápàá nílẹ̀ Yorùbá ti wá ẹ wo tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí ẹ bá wa subscribe ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lóko nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni ó yá ẹ wá lọ bó ṣe ń lọ ẹnì ìṣó níbẹ̀. wọ́n ní àìwọ́pọ̀ ejò òun ló máa ń ṣekú pa ejò tí ọkà bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé tí gbogbo àwọn ìran ejò tí wọ́n wọ̀ tẹ́lẹ̀ ra wọn lẹ́yìn kò sí bá bá ńlá ẹni jẹ́ dúró dọ́mọ ejò ṣùgbọ́n torí yẹ́lẹyẹ̀lẹ tọ́lọ́ ń dáràn Yorùbá láti lẹ̀ ó máa ń fìyà jẹ wá lọ́pọ̀lọpọ̀ gbà tó jẹ́ pé àárín ibi tó yẹ ká ti gbéra wa níjà a ní dúró a máa ráwọn kan tí wọ́n mọ kọ̀yìn sí pé nǹkan kan mẹ́járe òun ló mọ nítorí tí fi ń fa wàhálà ọ̀rọ̀ tá à ń sọ ọ̀hún olódélẹ̀ yìí Yorùbá sì máa pa òwe kan wọn ní tá a bá gbọ́ ọmọ ọba kan èèyàn létí tá a bá gbọ́ ọmọ ìyá ẹni létí ọmọ ọba kan ò ní bẹ̀rù èèyàn kí nìdí òwe yìí òun nínú gbogbo wàhálà tẹ́rí tí ń ṣẹlẹ̀ lókè ọya yìí ntẹ́fì mọ òkè ọya nu wípé wọ́n yìí ṣe ní àbátò àwọn tó dà yín papọ̀ àwọn náà ń fún yín ní 75 years náà ń fún yín 50 years kẹjọjọ fi gbé papọ̀ kẹ́ lè rí ààbọ̀ rere pé Nàìjíríà ó ti tò dáadáa gbà yẹn ẹkọ́nọ́mì yóò ti boom torí pé wọ́n ní mission tí wọ́n fi amalgamate wa ní 1914 torí ìdí tá a fi ń sọ àwọn ìtàn wọ̀nyí tá a fi ń dá wa padà sáwọn orí ìtàn tó ti ṣẹlẹ̀ sáwọn bàbá wa a fẹ́ kẹ́ ṣàríkọ́gbọ́n lórí kí ló gbọ́n bàbá ńlá yín ṣubú ọ̀pọ̀lọpọ̀ náà ẹ̀yin ọmọ wòyí ẹ̀yin ọmọ 1980 1990 tẹ́ pọ̀ lọ́nà ẹ̀yin lẹ pọ̀ jù population yín ló pọ̀ jù tá a bá ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ létí yín bí idán ní orí torí ẹ̀ mọ́ ìfúkà bí ẹ̀ 1981 kò lè dá Awólọ́wọ̀ mọ́ nítorí pé bàbá kú lé 87 ẹni tó bí 1981 ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọmọ ọdún méje nígbà tí Awólọ́wọ̀ kú bóun ló ṣe fẹ́ mẹ́rin tán pẹ̀lú Awólọ́wọ̀ gbogbo rẹ́sìrì tá a fi ń sọ̀tàn létí yín mo dẹ̀ sọ̀rọ̀ kan mo ní téèyàn bá ní tìtàn báwo èèyàn ń tanra rẹ̀ ní àìgbọ́gbọ́yé ìtàn ní máa ń múni rìn níbi tí bàbá ńlá ẹni ò ti rìn rí tí sì máa ń fa kí ẹ̀mí okùn ẹ̀mí tètè já ìtàn láàgbọ́ láti mọ ibi tó yẹ ká rìn sí àti ibi tí ò yẹ ká rìn sí ìdí tá a fi ní ìtàn nu tí Yorùbá fẹ́ pàtàkì ìtàn olómọ sọ pé tọmọdé ò bá bá àrọ́bá tí ò bá bá ìtàn yóò bá àrọ́bá torí pé àrọ́bá ń bá àtàn òun náà máa fi sọ wípé ọmọ òní bá pè lé ìyá rẹ̀ kò sí aṣọ ró àwọn kan tó ní kò sí aṣọ dá
tó ọmọ bá bọ́jú bá pè lé ìyá rẹ̀ kò ní ṣaṣọrú. Ìtàn náà wọ́n ń try láti rìfà sí. Ìtàn náà ń rìfà sí. Aṣọ ìrìn àjò Awólọ́wọ̀ nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà pé tá bá ń sọ̀rọ̀ akitiyan àti ìgbìyànjú, bàbá ìgbìyànjú púpọ̀, ṣùgbọ́n gbogbo bí t'Awólọ́wọ̀ ti ṣubú gbogbo ẹ̀ láṣàfihàn rẹ̀. Kí ló fà á b'Awólọ́wọ̀ ṣe ní àkóyawọ́ tó, tí Ọlọ́run fún un ní oríire tó, tọ́lọ́run fún un ní ẹ̀bùn tó téèyàn lè fi deliver? Kí ló fà á tó fi ṣubú? Ibi tó yìnbó máa ń sáré lọ nìyẹn. Tó yìnbó bá fẹ́ wo àṣeyọrí rẹ̀ wọ́n rò pé kí ló dé tó àṣeyọrí yẹn ò fi lè jáde. Bóyá àwọn èèyàn ló di lọ́wọ́ àbí wọ́n fúnra rẹ̀ ló dira rẹ̀ lọ́wọ́. Nínú àwọn àrọ́bá àti bàbá tó jẹ́ bàbá àtàn yìí, a rí wípé àwọn ibìkan wà t'Awólọ́wọ̀ náà ti ṣẹ̀ṣẹ̀ gbé. A sì rí àwọn àyè kan t'Awólọ́wọ̀ tí wọ́n àwọn èèyàn náà ti takò, tó jẹ́ pé ìṣubú àwọn èèyàn ló gbá Awólọ́wọ̀ ṣubú ń bẹ̀. Méjèèjì ó ní Tinubu wá múlò ló gbé òun débi tó délé ní. Tẹ́ ẹ bá rò pé kò múlò, ó múlò. Nítorí ẹ̀yin mo ṣe máa sọ fún yín pé tó o bá fẹ́ jẹ́ olóṣèlú kì í ṣe kákan máa sọ̀rọ̀. O gbọ́dọ̀ mọ àyínnìke àti àyínnìpadà. Dápẹ́ lóṣèlú ẹlẹ́tẹ̀ èèyàn ní máa ń ṣòṣèlú. Ẹni tí ò bá lè tan èèyàn yìí ṣòṣèlú, ẹlẹ́tẹ̀ èèyàn deceiver, àwọn ni wọ́n máa jókòó sí ìdíje òṣèlú tí wọ́n mọ bí iṣẹ́ tí wọ́n ní níṣẹ́ míì. Ẹlẹ́tẹ̀ èèyàn tí ò ṣe gbẹ́kẹ̀lé ló ń pè lólóṣèlú. Níbo ni mò ń bá àròyé mi lọ? Wọ́n gbé bíìlì kan kalẹ̀ lórí tax reform. Lórí ìkànnì mo ti ṣàfihàn rẹ̀ láìmọye ìgbà. Mo ṣe chart, mo gbé chart yẹn jáde. South West ló ní tax tí ń jáde jù lórílẹ̀‐èdè Nàìjíríà. South West, ilẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n ń jèrè kíní jù àwọn Òkè Ọya ni. Bóòlù bàbá tèmi ó ṣe máa ṣe wàhálà tí àwọn bàbá tí wọ́n mọ̀ wá jẹ́ àtàwọn ọmọ wọn. Òun ní gbogbo wàhálà táwọn bàbá wa ti ń bàbọ̀ láti ẹjọ́ yìí pé a ṣe é ṣiṣẹ́ tọ́mọ ẹlòmíì wà máa jẹṣẹ́ náà téèyàn sì bẹ láyé. Àwọn ń pariwo, ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń pariwo sí ò mọ̀ túmọ̀ ariwo tá à ń pa. Wọ́n kàn rí bí ariwo lásán. Wọ́n ní mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ń sọ̀pọ̀tì ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ òye ní òye wọn. Ọ̀pọ̀lọpọ̀ òye wọn. Tá a bá ń sọ̀rọ̀ Yorùbá nation, wọ́n rò pé bóyá kàn ẹ̀gá ń pa tó ni. Pariwo lásán lọmọ ẹyẹ oko ń pa. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Ó wà lára àwọn ìdí tí mo fi sọ fún bàbá wa Bánjí Akíntóyè pé bàbá ẹ dákun ẹ já jáde, ẹ já wọ ọ̀nà tá a lè gbé kíní gbà ká fi enlighten àwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ ní kíní yìí òye. Ara àwọn òye yìí onìkan tẹ rí ilé Haúsá yẹn, mo dẹ̀ ń sọ ní gbogbo ìgbà wípé aláùsá àti British ọmọ ibi tán dì sí. Ó ṣe jẹ́ pé ìjọba tí ó bá rúlu lórílẹ̀‐èdè yìí ó gbọ́dọ̀ dé Chatham House lọ sọ̀rọ̀ ní London. Táwọn bá ti accept ẹ̀ ń bẹ̀ kò sí tí ó gbé wọlé Nàìjíríà. Ṣé ìbò ní gbé yẹn di president Nàìjíríà? Kì í ṣe bò. Ni mo ṣe pé Bọ́lá Ahmed ọmọ Tinubu pé bàbá ìwọ ó ṣe òní, ìwọ ó rí gbà àti tiẹ̀ lò báyìí. But tó bá jẹ́ pé lódodo interest Yorùbá lọ ní, kì í ṣe pé káàkiri máa sarúmọjẹ àfi Yorùbá sípò àfi Yorùbá sípò àfi Yorùbá. À ń fi Yorùbá sípò kọ́ ni pé èèyàn ń support Yorùbá ní tí ò yọ pọ̀lọpọ̀ ní. Ṣé bá ọmọ yín lẹgbẹ́ tó kún IG? Ṣé wàhálà ò mọ ṣẹlẹ̀ nílùú bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé wọn ò máa jíyàn gbé? Ẹ̀mí èlò ń gbà wọ́n pa àwọn ọba, ẹ̀mí èlò lẹ́rẹ́gbẹ́ tó kún tó fara ya
pé wọ́n pa ọba nílùú òun. Gbogbo Yorùbá tí Tinubu kó síjọba pátá, èwo nínú wọn ló jà fún interest ilẹ̀ Yorùbá? Ẹ ti rí tó jà fún interest ilẹ̀ Yorùbá nínú wọn? Kò sí. Èyí tí mo ń try láti sọ tọ́pọ̀lọpọ̀ understanding ni tọ́rọ̀ pa wà sentimental, pa àfẹ́ràn bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwa fẹ́ràn bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá Bọ́lá Ahmed Tinubu ní ń play game. ń play game. Mo dẹ̀ ń sọ fún pé game tẹ́ ń play yìí, ìran yín ó jẹ páànù núyà. Ẹ̀yin ó ti lọ tán. Ọmọkùnrin kan lára àwọn ọmọ tí wọ́n ń support bàbá Bọ́lá Tinubu, ẹ gbọ́ ohun rẹ̀ lónìí. Ohun rẹ̀ méjì máa play. Níbi kan ń béèrè pé ta ni ó wà sẹ́kù nínú ìran Yorùbá tí Bọ́lá Ahmed Tinubu bá lọ tán, ta lẹni náà tó tó gbangba sùn lọ́yẹ́. Bí mi náà ṣe ń bèèrè àmínú láti over 15 years tí mo ti ń tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu, pé ta ni ó kù? Ta ló lè rìn bí Bọ́lá Ahmed Tinubu ṣe rìn? Pé opportunity rèé. Opportunity ní kíní ìjẹ́ fún wa láti kẹ́rù kangara wa kúrò nínú orílẹ̀-èdè yìí tí ò sẹ́ni tó lè mú wa báyìí. Tí Mósè bá wo agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, tó bá jókòó táwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Egypt, tí ò bá gbégbèsè pé kí wọ́n múfù wọn lọ sílẹ̀ Kínánì, kó fẹ̀mí rẹ̀ rúbọ fún un. Àwọn ìran yẹn ó wà lábẹ́ Egypt dọ̀la. Ìsídà kan máa yọ Egypt lẹ́nu tàbí kí Egypt máa yọ wọ́n lẹ́nu. Ìkànnì méjèèjì ni ó jẹ́. Tí Mósè ò bá kó wọn kúrò, gbogbo ẹ̀ náà kọ́ lọ́lọ́run. Àwọn èèyàn ní Ọlọ́run ló pa Mósè láṣẹ pé kó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò. Ṣé èèyàn kan rọ́lọ́run rí? Àbọ̀ abájọ́bọ̀ mí nu. Ìtàn ọjọ́ mi nìyẹn, kì í ṣe náà ọ̀rọ̀ ilé. Ṣùgbọ́n Mósè tẹ̀ rí nǹkan wí ní òun gbọ́ ohùn Ọlọ́run pé kó káwọn ọmọ àwọn ìran òun kúrò lóko òkú ẹrú, ló fi kó wọn kúrò. Ṣáwa náà wá sáà tí ì máa gbóhùn Ọlọ́run báyìí. Sáà tí ì máa gbóhùn Ọlọ́run báyìí. Gbogbo tí ń ṣẹlẹ̀ ní Haúsá yìí, ara ohùn Ọlọ́run kan ni o. Tẹ́rí tí wọ́n ń fara ya àwọn òde gbà lórí tax reform. Ẹ ṣáà dùn lórí pé kẹ́ máa yan ìran kan jẹ́, kẹ́yìn fi máa sọlá. Wọ́n ní ẹ̀dádúró ẹ̀ lè dádúró. Ẹ yọ̀ǹda káwọn ará àṣàlẹ̀ ó máa ṣèjọba kí wọ́n refurbish orílẹ̀-èdè yìí kó lè nítumọ̀. Ẹ gbà. Ẹ sáfẹ́ dúndú pé káwọn kan máa lọ ṣe wá kẹ́ máa jẹ́. Nígbà tí à ń sọ̀rọ̀ agriculture of recent, à ń sọ̀rọ̀ lórí pé káwọn èèyàn lọ dáko. Gbogbo àwọn èèyàn ń pariwo pé ẹ má jẹ́ ń lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ́ ń lọ bẹ̀ yẹn, ọ̀rọ̀ bẹ̀ yẹn pọ̀ gan. Ó sì lè delete fídíò tí mo ṣe yìí. Ó níbi tí mo fẹ́ bá wọlé lórí ibẹ̀ yẹn. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọkùnrin tí mo sọ lénìí. Nígbà tí ọmọkùnrin yẹn máa sọ̀rọ̀. So my Yoruba people, one very big question we were supposed to ask now, they say, Yorùbá lọmọkùnrin tó sọ̀rọ̀ yìí o. come together now, they ask me, say, Tinubu, after Tinubu don't come out, who be the next Yoruba leader we go stand up? Who? Because all of us don't go there forever. In the next 80 years, 90 years, plenty of us will not go there again. Now, what we do now, 9 people will talk about that time. Tinubu won't be here forever. He won't be a leader forever. He won't be alive forever. Yes. Nobody will be alive forever. But if Tinubu don't fix Nigeria, if you don't go back in house, go rest, maybe they enjoy it with grandchildren and great grandchildren. Time come, they go peacefully. Who be the person we won't rise up from that ashes? Talk say yes. Now me they carry Yoruba for my head. Now who be that leader? Because I never see him. Because Tinubu is doing a lot like a leader that cannot be pushed around. Who is that leader? Who is that person that will stand up next from Yoruba land and somebody that cannot be pushed around, somebody that cannot be told what to do, somebody that knows how to play the game? Who be that leader? I never see him.
person why you even come look say he get that. Maybe say you feel that kind of thing na Fashola, but Fashola no get that aura to you know. Maybe say Fashola no dey very conservative, but I don't even know how I want to put am. I been at the video uncle where they dance from now to the kingdom come. I been who fire she said be there, but you know I don't even know how I want to put am. Like if you know Tinubu well, you could not say this man. The man will be normal human being. The man will be normal human being at all. Didn't get that spirit where you don't say yes, this one a strong man. This one a strong man, both politically, both spiritually, both mentally, both socially, everything you want to mention. Ara àwọn ibi tí mo ń sọ̀rọ̀ lọ attribute ti bọ̀bọ̀ yìí lórí ọ̀rọ̀ Tinubu rẹ̀ ó wá ń tẹ̀ láti sọ̀rọ̀ wípé ta lẹni náà nílẹ̀ Yorùbá yóò ọmọ Yorùbá ni o tó lè dìde ìrìn àjò yìí kò sí ó mú ìgbé àsìkò dé fúnra Yorùbá láti pàtọ́pọ̀ ẹ̀dá àkókángárá wa kó Nàìjíríà kò sẹ́ni tó lè mú wá sí lásìkò yìí gbogbo nǹkan ló lákòókò àtìgbà tiẹ̀ o gbogbo nǹkan lé ayé ló lákòókò àtìgbà tiẹ̀ game tá bàbá wa ti play látọjọ́ tó ti pẹ́ tọ́lọ́run wá fún wa ṣe wọn ló dé máa pariwo reason tèmi lèmi ń sọ lénìí mo dẹ̀ mọ̀ pé ẹ padà sórí reason mi tí mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí because gbogbo yín lẹ sùn tẹ kọrí síbi kan náà lénìí tẹ ń gbàdúrà fún Nàìjíríà tó jẹ́ pé òfurufú dání kò sí nǹkan kan nú ẹ̀ ẹ̀tàn àti irọ́ ló wà ní Nàìjíríà tí kì í bá ṣẹ̀tàn àti irọ́ báwo ni èèyàn kan ṣe dìde pé ẹ jẹ́ ṣe tax reform táwọn 19 state governors àtàwọn ọba àlú wọn dúró pé kò ní ṣeé ṣe ẹ tọrọ ẹ̀sìn bọ̀ ẹ tọrọ oríṣiríṣi bọ̀ ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ ṣìkejì tó jọ mí lójú I'm going to say this, and I'm going to be very, very straightforward. Yeah, I respect the Northerners a lot. Yeah, I don't respect their leaders though. I don't respect their politicians in the North because they are all lazy people, very lazy and very backwards. Yes, I am talking about the regular people in the North in general. I don't have any issues with them, and I don't think anybody has any issues with them because their leaders are their problem. Their leaders are their biggest problem in the North. So just like other regions too. Now, I saw something on Twitter and it's very, very annoying. I never see anything vex me reach that thing before. Me, when they say I don't even too much vex if I see something, this one really annoyed me. Yes, you know, the northern governors, they are preachers or whatever, they have been against this bill, talking about one thing or the other. I just listen to something on Twitter now. The thing just they make my belly they boil. So now, if the North no longer wants to be part of the country, they can pack their load and cut off. Nobody's going to miss anybody. We should just go back to the regional government where we say we get before. So if the northern part of Nigeria, if they are going to be an obstacle to the progress of the country, then everybody should go on the obstacle ni wọ́n fún progress ìlú yìí látọjọ́ tó ti pẹ́ gbogbo wa dẹ̀ mọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ báwọn ni obstacle látàyé Awólọ́wọ̀ láti mọ̀ pé obstacle ni wọ́n obstacle ẹ wo Ṣàgàrí mi ìfẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ kí ni bẹ́ẹ̀ nínú brain Ṣàgàrí kí ẹ tó gbèrú Ṣàgàrí sí government kó dẹ̀ lọ ọdún mẹ́rin ẹ̀dẹ̀ tó fẹ́ fún ní another 4 years kó lò làwọn ológun ṣe ti dànù pé eléyìí ò ní nǹkan kan tó fẹ́ ó fà ẹ wá wo series of ìran wọn tá a lò. Bàbá Ọbásanjọ́ ní máa ń dá àwọn àṣà tí ò dá yẹn o ọgbẹ́ Ṣàgàrí wá kò sí nǹkan kan òfurufú dá nínú bírè ẹ̀ ọ̀tún lọ gbé Yar'Adua àwa tọrọ pé kò ní pẹ́ kú. Ṣé bàbá Ọbásanjọ́ gan ṣó ní èrò rere fórílẹ̀-èdè yìí? our own. We south we go there our own. Southwest then go there. Southeast then go there with their Biafra. North central, and if the north central, the northeast and the northwest, if they want to be one country, it is totally fine. We could just go back regional governments. If they no say they go take their religion, they hold the country back. Nobody go agree that one for them.
nobody go agree because, like, at the end of the day, your religion is not superior to other religions. No, everybody should respect themselves. We're gonna listen to what this brother talk for you. Ìyẹn ibẹ̀ yẹn gangan kọ́ ni mo wá lọ. Mo wá fẹ́ play video Aliyu Ndume lórí àwọn ọ̀rọ̀ tí mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Haúsá àti bòtá máa ń dì. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń rò pé ọgbọ́n inú kan wà tó lè gbé Yorùbá wọlé tí Tinubu bá kú lórí kọ́ṣà tí bọ̀bọ̀ ìbéèrè bọ̀bọ̀ tó sọ̀rọ̀ tán sìn tó ní ta lẹni náà tó dáńtọ́ nínú ọ̀nà Yorùbá tó lè gba ìbò lọ́wọ́ ọ̀ràn Haúsá. Ẹ máa gbọ́ Aliyu Ndume sọ. Democratic setting. If the president wants to use his powers to pass this tax bill, he may have his ways, but it has its consequences. 60.2% of his vote came from North. 60.2% ìbò tó gbé 60.2% ìbò tó gbé Tinubu wọlé tó sọ di president came from the North. Nǹkan tí máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ní gbogbo ìgbà òun rèé o. 60.2% ìbò tó gbé Bọ́lá Ahmed ọmọ Tinubu wọlé ní orílẹ̀-èdè yìí ó wá láti ilẹ̀ Haúsá. If this tax bill is being passed, the North should be shortchanged, the Southeast should be shortchanged, South should be shortchanged, as well as the Southwest. The only state that would benefit is Lagos. When you look at my statement, I said we are pleading to Mr. President to look into the plight of some of the states. This matter is not about North. Someone are trying to bring confusion that it's a northern affairs. No. It includes the Southeast, South. As of now, that you cannot get 3 governors in Nigeria that are in support of this tax law. But what we are saying is that, okay, you are right. If you want to say that this is a new law, let us discuss more about the law. Zulum ló sọ̀rọ̀ yìí o, Governor Borno. Zulum, Professor Zulum, òun ló sọ ọ̀rọ̀ tá tẹ́ ń gbọ́ yìí. Ibẹ̀ ni Yorùbá tó ti ní ojú tílé Haúsá tí gbogbo ẹ bá dàrú. Ìlú tí máa support Yorùbá, state tí máa support Yorùbá, Borno ni. Nítorí àjọṣepọ̀ àwọn baba ńlá wa pẹ̀lú ìran wọn láti ilẹ̀. Ní tí mo sọ̀rọ̀ pẹ̀lú ìtàn, tẹ́ sọ pé ìtàn báwo bó ni ìtàn ti jẹ́. Ara àwọn iṣẹ́ ìtàn ní ń gbé àwọn èèyàn lọ sí Borno láti lọ píkì vice ńbẹ̀. Ibẹ̀ ni Abíọ́lá lọ tó ti lọ píkì kíní gbà yẹn kí ló kọ́ tó ń pè máa yìí náà. Màá rántí orúkọ ẹ̀ kí ẹ má dá wa dúró. Ibẹ̀ ni Abíọ́lá ti lọ píkì running mate ẹ̀ ńgbà yẹn. Ibẹ̀ náà Tinubu náà tún lọ láti lọ píkì running mate ẹ̀. Because wọ́n believe pé the only tribe tí tó máa support Yorùbá nílẹ̀ Haúsá Borno. Kódà wọ́n support Yorùbá jù lọ́rin lọ ní Borno tẹ̀ wọ́n nítorí àjọṣepọ̀ tó ti wà láti ayébáyé wọn ló ń gbé wọn lọ sí Borno. Eléyìí tó wá jẹ́ kókó mbẹ̀ ni pé ọ̀rọ̀ tí Ndume sọ yìí ọ̀rọ̀ tí Zulum sọ yìí, Governor Zulum, ẹ wá máa wá wò pé ṣé bí Kashim Shettima tó jẹ́ gbàkejì Tinubu ló ní Zulum nítorí mú Zulum sọ̀rọ̀ ní level tó sọ̀rọ̀ dé yẹn definitely Kashim Shettima ń bọ́ìlì nínú. Kashim Shettima tẹ́ ń wò yẹn kì í ṣe ẹni tó wà trustworthy sí Tinubu mọ́. Nítorí wọ́n fi mọ́ èèyàn rẹ̀ tí ó fi lè sọ̀rọ̀ ẹ̀ jáde lẹ́nu. Iná ti jó lórí kókó èèyàn ọmọ Yorùbá tó bá wù yín ẹ̀sùn lélẹ̀. Èmi tó gbé mi wá láàárọ̀ ọ̀rọ̀ tó ń bọ́ ìlú mi láti over 3-4 days ni. Bọ̀ mo kàn ń wò pé iná yẹn ò gbádùn tí mo láre fi ṣètò. Kíní ó ń bà mí nínú jẹ́ gan. Gbogbo opportunity tọ́lọ́run lè fi yọ̀ǹda ìrìn àjò fún yàn láyé láti lè dá dúró tí ìran Yorùbá fi dá lọ. Èmi ò ní sọ kankan mi ò ní fọ̀rọ̀ sábẹ́ à ń sọ, èmi ò sì bẹ̀rù èèyàn. Ṣùgbọ́n tí mi ò máa sọnù òdodo ọ̀rọ̀ tèmi tó bá wù yín ẹ̀sùn lé. Mo mọ̀ pé àrọmọdọ́mọ yín ó padà wá tí ọ̀rọ̀ yìí tí wọ́n máa fún yín
tẹ́ ẹ̀ sọ́pọ́ọ̀tì Nàìjíríà mo fún yín lépè wọn bí tẹ́ bá wà tọ́rọ opportunity wà fún yín lénìí àìsí rẹ̀ fún ata lẹ́ẹ̀mejì kí irú opportunity tó tún wá yóò tó tó 100 ọdún ṣe bí 50 ní British fún yín láìpẹ́ yìí pé after 50 years l'economy yóò tó wà pa 100 ọdún ẹ̀ sì wà lórí wàhálà yẹn 100 ọdún 100 ọdún ẹ̀ sì wà lórí wàhálà yẹn ẹ wá máa gbọ́ tí bàbá Jagajaga yìí sọ o. And they will have their police. Then, okay, what of the other side? Then that is the difference. That is mean you want to share this country to Lagos state only to be the headquarters. Okay, if that is what this president, since he come, he renovated president house in Dodombara, he renovated by president Dodombara in Lagos. Why the other president doesn't renovate the house? And anyway, he's traveling. He doesn't hand over to vice president. Vice president remain as a vice president. He doesn't hand over to him. He only carry his son. Anywhere he's going, he's carrying his son. I saw him in France shaking Marco. I saw him in Qatar. I saw him in Guinea, Equatorial Guinea. Is the son? Is he president? Do we vote him? Is he a minister? ọ̀rọ̀ Ṣèyí ní sọ yẹn o wọn ní gbogbo ibi tí Tinubu bá ń lọ ló máa mú Ṣèyí lọ bó òun rí Ṣèyí ní France òun rí Ṣèyí ní Qatar pẹ̀lú Tinubu pé tó bá lẹ̀ ń lọ kò ní hand over power fún Kashim Shettima ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ onímọ̀ ṣe ń sọ fún yín pé nígbà tẹ́ ẹ sọ pé 27 oṣù ọ̀fọ̀ Tinubu ẹ gbàgbé lórí ẹ̀ èmi yìí mo fọwọ́ sọ̀yà lé lórí tó bá dọjọ́ náà lọ́hùn ẹ pa ajá fún mi máa jẹ́ tí Tinubu tó bá rí ìbò láti ilẹ̀ Haúsá èmi tí mo dúró sọ fún yín lónìí mo sọ fún yín géèmù tán play nígbà Jonathan ni wọ́n play ní 2027 ẹ lọ wo ẹ rí pé Àtíkù sọ̀rọ̀ mọ́ ó mọ̀ pé Tinubu ti commit blunder kì í sọgbọ́n nú ni gimmick ni ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Where is our foreign minister? He pushed all of them in the bench. This person is not ready for Nigeria. It's only a family game and they will not take it, Oga. We don't have me. I only respect. I don't fear anybody. I don't fear arrest. I don't fear to death. That is one. Then secondly, nobody, president cannot bring France soldiers to northern Nigeria. And they will come to Kaduna and Sokoto. It's a lie. They will never come there. Me, I'm retired military. I can go back to uniform and check those people out. They can never. They will never. Niger, send them up. Mali, all the France colonies, send them out. Why are we working with France? What is the achievement with France? The colonies where they colonize those people, they want out. And they are not with them. Then why is the president eager for France? If he carry them, he will drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist and they will not take it. And ọ̀rọ̀ tí mo sọ́jọ́ yẹn tí mo ní tó bá fẹ́ fa wàhálà wọ́n mọ́ lọ́rin mọ́ra ó ní anywhere on their own soil títí dé Kwara ó ka Kwara mọ́ ara wọn nílẹ̀ Haúsá débi ìjà ṣùgbọ́n tó bá di bí oríire kápẹ́ mọ̀dọ̀mọ́dọ̀ wọn ò ní rántí Ìlọrin ṣẹ́gbọ́n tó sọ ó ní títí dé Kwara báwọn gbọ́dọ̀ gbúrò France bẹ́ẹ̀ ó lè kó wọn lọ South West ó lè kó wọn lọ sékòó ṣùgbọ́n kò gbọ́dọ̀ gbé military base France wá sílẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn fún àgbọ̀ pé Sokoto Kano àti Katsina dẹ́fẹ́ kó wọn wá pé kò gbọ́dọ̀ dán wò pé òun ti jagun rí òun ó lọ wọṣọ ogun padà láti fi chase wọn out ẹ máa dé o. nobody, we have a combatant, trained military officer. The chief of defense is an infantry. Chief of army service is this. We have a strike air force. We have navy who can fight for us. Why do we go and bring higher soldiers? Say they will fight for us in the north. We don't need them, Mr. President. Nobody will come to our soil or slow minerals. From that minerals, that's what they did in Niger. 64, they don't have the this thing. It is yesterday they take control of the in Arlik, in Agada. So we will not take that thing, Mr. President. Those foreigns you discuss with them, MOU fine, the MOU will remain in Lagos. It's not for Kaduna, it's not for Kano, it's not for Zamfara. In the northern soil as well from Kwara, we will not take that MOU. Only in the northern soil from Kwara. Also to Kwara, I mentioned again. Àwọn ò ní gbà kí Brazil France kó wà ńbẹ̀. Ṣé ń gbà bẹ́ẹ̀ gbọ́ ẹ̀yin ènìyàn mi? Ẹ jẹ́ káwọn ọmọ yín tí wọ́n wùwọ́ máa lè kí wọ́n dẹ́tí. Àwọn wèrè inú Yorùbá tí wọ́n ṣe bí ẹni pé àwọn gbọ́n ju gbogbo ọ̀ràn Yorùbá yòókù lọ. Àwa tá à ń pariwo Yorùbá nation à ń ṣe òmùgọ̀ àdẹ̀mọ́ bí tá à ń lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀la ni o.
ẹkún ọ̀la fọmọ Yorùbá tí ò bá dígírì lénìí kó ronú. Eléyìí tí ń sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àwọn èèyàn lè má mọ̀ dáadáa. Òun náà ń pè ní Garus Gololo, ọmọ ilẹ̀ Haúsá ni. Dr. Garus Gololo òun ló sọ ọ̀rọ̀ yìí, former military officer ni. Ẹ má jẹ́ kí n parọ́ tẹ̀yìn jẹ, ọ̀rọ̀ tá kú apá bá sọ òòsà òkè ló sọ ó mọ nǹkan tí wọ́n mọ nǹkan tá ń sọ lẹ́nu. You cannot go and do MOU without carrying the governor alone. Do you have a ground? All the rent in the ground belong to the governors, not to federal government. Federal government doesn't have land in government. Governors have the rule of the land. That is why they have their CEO, step CEO. So you cannot control their land. Say you bring people. Nobody will take them, and they will don't need France or Jawaga. If you have anything with Macron or you are anything, that is your friendship. You are as a president to president. Then all your plan, Mr. President, we have seen it. You don't, if you are traveling, you carry the whole government will not function till you come back. Kashim have nothing to do with when you come back. He cannot call for a meeting, he cannot call for any meeting, he only remain there till you come back. Everything is stepped down till you come back. Mr. President, we bought you because of Kashimo from the north. He's presenting us and he's a vice president. You are the only president that doesn't hand over to vice president when you're going. You say you are working leave. What you working leave? You're not only working leave, Oga. If you're going hand over to vice president, that is why he is there. Simple. If you doesn't do it, fine. What are you doing? Or you know, do 2027, Oga, you are going. We will not vote you because we understand where you are going. You are not focusing on the north. You are not focusing on the east. You are not focusing on the south. You are only focusing in the west. And the west only Lagos. Why? Well, no problem. Ṣẹ́gbọ́n tó sọ political talk náà ń pè yí eléyìí tó sọ political speech. Ó ní you are not focusing on the north. You are not focusing on the south. You are not focusing on the southeast. Only even southwest gan Lagos state nìkan lè focus lé lórí. Olómú tàn Benite tó ń rí lẹ́kọ̀ọ́. Ó ní sọ pé politics bàbá Tinubu àwọn game tó dangerous ni. Òṣèlú wọn dangerous gan. Òṣèlú aláìnísinmi aláìfọrẹ nífọ̀kànbalẹ̀ ni wọ́n máa ń play. Ọ̀rọ̀ Èkó a ṣe ń padà bọ̀ wá sórí ẹ̀ láìpẹ́ yìí. Mò ń parí àwọn fáìlì kan lọ́wọ́ ni lórí ọ̀rọ̀ Lagos State. Ìtàn Benin tẹ́ gbé padà wá síkò. Táwọn èèyàn ti mọ ibi tí ìrìn àjò yẹn ti wá nípa àwọn olóṣèlú ní dá kelúkelú l'underground. Wọ́n fẹ́ dọ́gbọ́n ju Èkó kò lára Yorùbá nation. Ṣé rí pé ó ti jẹyọ ní ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Tó ní southwest gan ó lẹ́kọ̀ọ́ nìkan lẹ focus. Pé àwọn other state tó wà southwest gan ò gbádùn ìjọba Tinubu. Ṣé bàbá ẹ̀ fọ̀hún àbí ìfọ̀hún? Àwọn èèyàn ti understand the game bàbá Tinubu. Everybody ti rí báyìí wípé ẹlẹ́tàn ló lóṣèlú. Do anything you want, but when you are going, Oga, is the constitution you must hand over to vice president so that activities will continue and nothing like working leave. You travel, you say you're working leave. I'm retirement officer. If you are traveling, as a CEO, I hand over to my battalion twice. As a OC, I hand over to my twice in the company. As a brigade commander, you carry the most senior CEO to head the brigade until when you come back. If it's GOC, it's the same thing. If it's Chief Army Staff, it's the same thing. Why are you, if you are traveling, you don't hand over to vice president, you just go? And vice president cannot tell you something to do. He's a chairman of committee on economy. When he said that, he said they withdraw the bill. I expected you to withdraw the bill. When Buhari was traveling, he handed over to Osubanjo. Osubanjo removed the director of SS that time, Deora. When he come back, he did not talk. But your own is different, Mr. President. It's different. You take us as if you don't know what we are doing. Or we are fool. We are not fool. We are educated as we are educated. We go school as you go school. So you cannot challenge you for anything. And you cannot intimidate us. Nobody will carry any France soldiers to not. We will not accept it. We have a combatant soldiers. Give them money to fight these people. That's why you want to give a contract of 15 trillion to your son. 15 trillion on the land when we don't have even a single road in the whole Nigeria. What are we talking about? And all road will start from Lagos. You say Badagry to Lagos. All that one, Oga, is not a true. We don't believe it. You buy aircraft without sending the money to Sanet for approval. 150 billion. You buy the cool of 1.5 billion. Are you the only Nigeria, Oga? Because you are number one citizen. Masses cannot even feed 1 square meter. Masses are dying. The statistic we make now, 6,868 people die for hunger, not natural death.
We do a statistic, natural die. You can see the grape. The grape of those one who die for hungry, their grape is shameful. It's not like the people who sick. You see the grape big and the other one is just machete because already it is only bone remain. So what are you talking about? Hungry is killing people and you are bringing another different bill. Mr. President, you have to suit up hungry is killing people and let them be eating 1 square meal. Not to continue traveling from place to place and you call MOU for nothing. That MOU. tó bí tí bàbá yẹn bá ọ̀rọ̀ yẹn dé nìyẹn ilẹ̀ haúsá ń bọ́ ìlì lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn ẹgbẹ́ lè. If you are afraid of taking the hard decision when it is time to do it, you probably will not be able to build a national consensus any day, anytime. So take action when it is necessary. We will do that. Take action when it is necessary. If you are afraid to take hard decision, ó ló máa very difficult fún yàn láti lè bring in national consensus. Torí ẹ̀ la ṣe ń pariwo láti ilẹ̀ ní tiwa. Irú ọkàn tẹ́ ẹ ní tẹ́ fẹ́ fi so òfurugbádá papọ̀. Torí òfurugbádá Nàìjíríà tẹ́ ẹ sàn wọ́ọ̀kì tẹ́ ẹ ṣe wàhálà lé lórí tẹ́ ẹ sùn òfurugbádá ni. Orílẹ̀-èdè tán ti gbéṣẹ́ pè. Àwọn tí ń dàrú tí ń benefit ń bẹ̀ ní ń pariwo yìí. Ó ní mo ṣe ní pé okun àtagbára tọ́lọ́run fún yín ẹ lò fúnra yín Bàbá Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe àwọn tẹ́ ẹ kó síjọba táyé fẹ́ sọ yín lẹ́nu lé lórí yìí pé Yorùbá ló pọ̀ jù níjọba òun ni ó ṣe àǹfààní fúnra Yorùbá. The only àǹfààní fúnra Yorùbá ni opportunity tó wà lọ́wọ́ yín lénìí. Idà tí ń bẹ lọ́wọ́ yín lónìí ẹ lò láti fi favour ran yín. Ẹ jẹ́ kí ìran yín kúrò lóko ẹrú. Ẹ kó ìran yín kúrò lóko ẹrú. Ẹ pọkànpọ̀ bíi ti Mósè tó kó ìran Ísírẹ́lì kúrò ní Íjíbítì tó kó wọn lọ sílẹ̀ Kénáánì. Ẹ káwa náà kúrò lóko ẹrú. Ẹ má jẹ́ kí ìran yín ó parẹ́ sí oko ẹrú. Oko ẹrú lóko Nàìjíríà. Tẹ́ ẹ bá ń wò pé ẹ ń favour wa, ayé ń rí yín pé ẹ favour wa. Gbogbo ayé ló ń rí yín pé ẹ favour ọ̀nà Yorùbá pé ẹ kàn ń play politics ni. Haúsá yìí sọ̀rọ̀ gàlúlò yìí ló sọ̀rọ̀ sí. Òun ní tá máa sọ̀rọ̀ Southwest náà pé Èkó yìí nìkan náà lẹ́ fókọ́sì. Pé ṣe nǹkan kan sí abòmí. Ṣáyé ò wá rí. Aráàta ní ń rí yìí o. Aráàta ló ń rí gbogbo ipa tẹ̀ ń kó lórí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí. Aráàta ní ń rí yìí. Bó o lè fẹ́ kára lé ó máa wò ó. Torí ayé ti rí wípé gbogbo tẹ́ ń ṣe iná ọ̀rọ̀ lẹ dá iná ọ̀rọ̀. Ẹ dìde kẹ́jígìrì idà tó wà lọ́wọ́ yín lásìkò yìí ẹ lò ó. Ẹ fi gbé Yorùbá jáde kúrò nínú oko ẹrú. Ẹ gbé Yorùbá jáde pẹ̀lú dàáyín kúrò lóko ẹrú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dákẹ́ ayé ti ráṣìírí gbogbo ìrìnàjò tẹ́ ẹ rìn. Tèmi ò ní jù báyìí lọ lórí ètò yìí. Tèmi ò ní jù báyìí lọ.